ní gbéra nílẹ̀ kò di ìdí ọdún ẹ̀ lóde ọdún ẹ̀ lọ́wọ́ lédè wẹ́rẹ́ o ọlọ́jọ́ ìbí tó ní gbéra nílẹ̀ kò di ìdí pírí lógójì òjòjò níṣòwò kọ́ má lè nàjà kókókó lárọ́ tálẹ̀ onílọ́jọ́ ayọ̀ rí ọjọ́ bí rẹ lọ́wọ́ lédè wẹ́rẹ́ ogún ọdún. àṣeṣe tún ṣe àṣeṣe tún ṣe ó sọdún èyí ó wá ṣe mí sí o àṣeṣe tún ṣe. Adedotun ọlọ́jọ́ ìbí o. Adedotun ọlọ́jọ́ ìbí o. Dr. Kayodé ọlọ́jọ́ ìbí o. Ọdún ti dé wà tún ṣọ̀pọ̀ ọdún láyé. Òkú ọdún o. Ọlọ́jọ́ ìbí tó ní o. Ẹnjíníà Dr. Kayodé o. Adedotun ní sọ́jọ́ bí lónìí gbéra nílẹ̀ kò di ìdí ọdún ẹ̀ lóde. Ọlọ́jọ́ ìbí tó ní wà pẹ́lẹ́ ayé wa tẹ̀lẹ̀ ìpẹ́ lágbára Ọlọ́run ọba òkú ọdún. Ọlọ́jọ́ ìbí tó ní ó wà pẹ́láyé. Ọlọ́jọ́ ìbí tó ní ó wà ṣàmọ́dún. Onífẹ́ ìṣòpin ó wà pẹ́láyé. Onífẹ́ ìṣòpin ó wà ṣàmọ́dún. Ọlọ́jọ́ ìbí tó ní ó wà pẹ́láyé. Ọlọ́jọ́ ìbí tó ní ó wà ṣàmọ́dún. Òkú ọdún o, òkú ọdún o, Dr. Kayodé wà pẹ́láyé. Òkú ọdún o, Dr. Kayodé wà ṣàmọ́dún. Happy birthday ọlọ́jọ́ ìbí o. Happy birthday ọlọ́jọ́ ìbí o. Ọlọ́jọ́ ìbí mo ní kó pẹ́lẹ́ ayé. Inú ọlá ńlá pẹ̀lú àlàáfíà rẹpẹtẹ o. Àṣeyí ṣàmọ́dún kápẹ́jú ṣàmọ́ ọdún. Ọdọọdún làárọ̀ mọ̀ bí. Ọdọọdún làárọ̀ mọ̀ bí látẹ̀. Ó sọdún ọdún yóò wá ṣe 100. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé o. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé o. Ọlọ́jọ́ ìbí tó ní òkú ọdún o. Ẹnjíníà Dr. Kayodé Adedotun Adékùlù pé wá mọ́ gbọ́dúndún ẹnu mi mo dé sí Ọlọ́run káàtì lọ́hùn lé o. Òṣogbo lọ́dà àgbà sí o. Ǹlẹ́ ọmọ ìyá eléwé o. Ọmọ ìyá alágbò wá mọ́ gbọ́dúndún ẹnu mi Òṣogbo ro kí ọmọ àṣálà. Ẹlẹ́yẹlé àárọ̀ olóde ẹ̀gà. Ẹ̀gà ṣùṣù ní yàrá. Ewúrẹ́ ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede àgùntàn ọ̀rọ̀gún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá. Òṣogbo Oriki o. Òmẹ́rin níbẹ̀ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Àárọ̀ ń bẹ̀ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Ògògògò ń bẹ̀ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Àtọ̀jà ń bẹ̀ lóṣogbo lóṣogbo fi ń wù ní. Ǹlẹ́ Òṣogbo Oriki àṣálà ọmọ onílẹ̀ òbí Òṣogbo ìlú àrò àròdẹ̀rẹ̀ bí òkú àrẹ òkẹta àrẹ kẹta wọ́n pa o. Òṣogbo Oriki o. Ògbó nílé ọgbà jèjì Òṣogbo Oriki àṣálà. Ẹni tó lọ́ṣogbo ẹni tó lọ́ṣogbo Òṣogbo Oriki ẹni tó lọ́ṣogbo. Bàbá àdínní wá mọ̀ gbọ́ o. Dr. Jazz wá mọ̀ gbọ́. King of boys wá mọ̀ gbọ́ dúdú ẹnu mi súnmọ́ mi níbí. Ìsúnmọ́ nítorí ẹ̀ là mọ̀ ṣe ẹni ọjọ́ bí rẹ lọ́wọ́ lédè wẹ́rẹ́. Ọ̀rẹ́ rẹ ló rán mi wá bí o. Aṣíwájú Olúṣẹ́gun Akíntádé ló rán mi wá bí lónìí wá mọ̀ pọ́nlé. Ó ní ọ̀rẹ́ bí ọmọ ìyá ní sọ́jọ́ bí lónìí kórìjọ pẹ́lẹ́ ayé. Kórìjọ sọ̀pọ̀lọpọ̀ wọ̀dún lé ayé onífọdún ìsàsímọ́ lágbára Ọlọ́run ọba. Wá ṣe púpọ̀ wọ̀dún lé ayé nínú àlàáfíà ara. Ó ní ó tẹ́wọ́ kó mọ sáyà sẹ́. Ikú ní bámbẹ̀ ló di àyà fún ọ. Àrùn ní bámbẹ̀ ló di àyà fún ọ. Òfò ní bámbẹ̀ ló di àyà fún ọ. Ìbànújẹ́ ní bámbẹ̀ ló
pẹ́lẹ́ ayé. Àṣẹ ìsàmọ́dún ọlọ́jọ́ ìbí tòní o, king of boys, bàbá bí ni o, engineer Dr. Kayodé Adedotun, adé orí òbí Rónkẹ́ o. Bàbá ẹwà Olúwa, bàbá ara Olúwa, bàbá ìní Olúwa, lágbára Ọlọ́run ọba onítẹ̀lọ́wọ́ sáré ọmọ wa ṣekú pọ̀ wọdún lé ayé wúlé o. Àgbẹ̀kẹ́ ò wọ́n ní mọ́kíọ́, ẹ̀rọ ní mọ́kíọ́ wúlé o. Wọ́n ní òpó ọdúnkù yèédúkọ́ríjò pẹ̀lẹ́ ayé. Aṣíwájú Olúṣẹ́gun Akíntádé ní òtẹ́wọ́ kò mọ sàmì àṣẹ. Ó ní ire kún ire, ọlá kún ọlá, iyì kún iyì, ó lágbára Ọlọ́run ọba wa ṣe púpọ̀ wọnú ilé ayé. Oníjẹ̀kùn kẹ́yìn ẹran, oníwàkísà kẹ́yìn aṣọ. Ọmọ aráyè onítàkó sàṣọ àlàrẹ lágbára Ọlọ́run ọba. Ire ní gúúsù o, ire ní àríwá, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, a máa jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run ọba òkú ọdún. Ọlọ́jọ́ ìbí tòní o. Ikú ní bámbẹ̀ ló dáyà fún, àrùn ní bámbẹ̀ ló dáyà fún, òfò ní bámbẹ̀ ló dáyà fún, ìbànújẹ́ ní bámbẹ̀ ló dáyà fún, kórìjọ pẹ̀lẹ́ ayé. Dúdú lọ sọ́nsọ́ èrè a máa dùn sówó, a máa dùn sọ́lá lágbára Ọlọ́run ọba ò ní fojú sunkún wọn mọ́. Iṣẹ́ rẹ̀ ò ní tìṣẹ́ mọ́ lọ́wọ́ kú ọdún. Engineer Dr. Kayodé o. Mo dé sí Ọlọ́run ká ti lọ, wọ́n sì mọ kí ọdún Oǹdó. Oǹdó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Oǹdó ẹ̀ kí mo kó jájájájájájá. Oǹdó mẹ́fẹ́lẹ́ yóò ní jàjà wọn jàjà ni wọ́n mọ̀ pé yín bó bá dọ̀la lónìí mo rí bá àwọn bàbá tó bí ọlọ́mọ. Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ́ ìran, wọn sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ́ẹ̀. Ìmọ̀kára kò máa ṣe mọ̀kọ́ mọ́rọ̀ nílé o. Ìwé máa rà lágbẹ̀dẹ orí náà ẹ̀sán òkè akẹ́sàn ọmọ ilẹ̀ o. Ìrè ló ń lọ lò bá mọ́kọ́ dání, èmi náà ní bọ́ mùsùlùmọ̀ bó bá dọ̀la. Ǹlẹ́ o, ọmọ awúkọ́ gbìnrín bí erin fọ́ máa fẹ́ kiri bí ó jókòó nírè. Ọmọ rọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ̀ tọ́lọ́kọ́ta ládàá ọmọ rẹ̀ lọ́nà oko wọn lágbẹ̀dẹ máa lókòókò wọn lé o. Ọmọ Oǹdó ẹ̀ kí máa gbó. Kayodé Adedotun Adékulù gbé tí sọjọ́ bí lò ní kórìjọ pẹ́ńlẹ́ ayé, kórìjọ sọ̀pọ̀lọpọ̀ wọ̀dún lé ayé. Ọlọ́jọ́ ìbí àwa bá ọ yọ̀, àwa bá ọ dúpẹ́. Ọlọ́jọ́ ìbí àwa bá ọ dúpẹ́ o. Ọlọ́jọ́ ìbí èmi ń bá ọ dúpẹ́. Torí ọjọ́ ìbí rẹ kò dọjọ́ ìbí mọ́ ọ lọ́wọ́ o. Ọlọ́jọ́ ìbí àwa ń bá ọ dúpẹ́ o. Ó sọdún ọdún yóò wá ṣe 100. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé o. Ẹ̀mí rẹ̀ yá ṣe púpọ̀ láyé. Dr. Kayodé o, ó kú ọdún. Engineer Adedotun ó kú àṣeyẹ o. Dr. Kayodé o, wà pẹ́ láyé. Bàbá àdínì ó kú ọdún. Engineer Kayodé o, ó kú àṣeyẹ o. Engineer Kayodé o, wà pẹ́ láyé. Long life and prosperity wà ṣàmọ́dún o. Má ṣe gbàgbé pé o. Má ṣe gbàgbé pé mò ń ṣe léyìí torí ẹ̀ ń tọrọ mi wá bí aṣíwájú Olúṣẹ́gun Akíntádé ló mọ rírì rẹ lónìí mọ̀ pọ́nlé. Akíntádé ọmọ Òṣogbo Oriki o, ó ní mọ̀ kí ọkọ̀ ọdún. Obakemi Akéwì lè èmi ń jẹ́. Obakemi Akéwì mo jíṣẹ́ wọ́n rán mi. Wọ́n tún dìjọ́ mi, ó tún dìjọ́ mi ọjọ́